Ẹ káàsán o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin aláyọ̀ pé a kú ọjọ́ mẹ́ta nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ò yí padà, èmi ọmọ yín olólùfẹ́ yín náà ni Rẹ́gítárà Tèmítọ́pẹ́. Èmi lọmọ yẹ̀rọ ọ̀kín ọlọ́fà mọ́jọ lálọ́mí ọmọ abísùjó orúkọ ìjàkadì lóru ọ̀fà. Ìbà lọ́wọ́ Ọlọ́run àṣẹ̀dá ọba tó dèmi àti yín sí dọjọ́ ti tòní tí mo fi láǹfààní láti máa ṣètò tẹ́yin náà sì ní àǹfààní láti máa gbọ́ mi. Àánú la rí gbà o, kì í ṣe agbára wa, kì í ṣe ọdún orí wa, àánú la rí gbà. Orí ètò ìmọ̀ràn náà ni mo wà o. Ìmọ̀ràn mi fún wa lọ́jọ́ ti tòní ni ìwà ọ̀yàyà. Ìwà ọ̀yàyà dára fún ọmọlúàbí ènìyàn láti máa wù níbi gbogbo nínú ilé, láwùjọ, níbi ọjà àti níbi àpéjọpọ̀ rere. Ẹ jẹ́ ká máa ṣe ọ̀yàyà ara wa o níbi gbogbo tí a bá wà. Torí wípé tí obìnrin bá wà tó bá ní ọ̀yàyà lọ́ọ̀dẹ̀ ọkọ, yóò sì máa rí ti ọwọ́ ọkọ rẹ̀ gbà. Ìlọsíwájú yóò sì dé bá, àgbéga yóò sì bá ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ, gbogbo ọmọ rẹ̀ yóò sì ní àlùbáríkà lójú. Tí a bá ń ṣe ọ̀yàyà ara wa níbikíbi tí a bá wà, ó mọ̀ dá pípọ̀ o. Ìdí nìyí tí àwọn àgbà fi máa ń pa lówe wípé kárí ni lókè ká sárìyá, ó yó ni lára ju oúnjẹ lọ. Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tí a bá wà, ẹ jẹ́ ká máa ṣe ọ̀yàyà ara wa o. Torí wípé ọ̀yàyà dára lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kékeré kan wá fún wa. Tí a bá rí ní ilẹ̀ Yorùbá, àwọn àgbà sọ wípé tí èèyàn bá wà ní ìdí ọrọ̀ ajé tó bá ń ṣe ọ̀yàyà, àwọn ènìyàn sọ pé ó ṣe àwúre ni. Kì í dẹ̀ ṣe àwúre o, ìwà ọ̀yàyà ni. Torí wípé ọrọ̀ ajé rẹ̀ yóò máa rú gọ́gọ́ sí i. Àwọn èèyàn sì máa fẹ́ tirẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ dẹ̀ ni àwọn oníbàárà rẹ̀ yóò máa yà sí láti wá mọ bá rajà. Nípa kíni ẹ̀yin ènìyàn mi? Nípa ìwà ọ̀yàyà ni. Ìwà ọ̀yàyà dára fún ọmọlúàbí ènìyàn níbi gbogbo tí a bá wà. Ẹ jẹ́ ká máa wu ìwà ọ̀yàyà, ká sì gbé ìwà ọ̀yàyà wọ̀ bí ẹ̀wù. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ mọ̀ràn mi ò ní jù báyìí lọ lónìí o. Èmi ọmọ yín olólùfẹ́ yín náà ni Rẹ́gítárà Tèmítọ́pẹ́. Èmi lọmọ yẹ̀rọ ọ̀kín ọlọ́fà mọ́jọ lálọ́mí ọmọ abísùjó orúkọ ìjàkadì lóru ọ̀fà. Ẹ tún jẹ́ ká jọ pàdé ní orí ìkànnì kan náà ní orí ètò ìkan náà lọ́jọ́ Monday, ìyẹn lọ́jọ́ Ajé. Gbogbo wa báyìí la máa rí ti Ajé jẹ lọ́lá láwùrà bí ọba mi òkè. Ọ̀yàyà dára púpọ̀ o, olóore gan. Ó dẹ̀ máa ń mú ìlọsíwájú àti àgbéga báni níbi gbogbo. Ẹ jẹ́ ká máa ṣe ọ̀yàyà ara wa níbikíbi tí a bá wà, ká gbé ìwà ọ̀yàyà wọ̀ bí ẹ̀wù. Ọ̀rọ̀ mọ̀ràn mi ò ní jù báyìí lọ lónìí o. Gbogbo wa pátá báyìí la máa rí àánú Ọlọ́run gbà.